kú dédé àsìkò gbogbo bí tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé, ọlọ́run aláàánú olùfẹ́ wa, àìkú àìsá àti àdíbàjẹ́, adúpẹ́ o fún oore ọ̀fẹ́ ńláńlá tí owó kò lè ra, tí a tún fi rí ọjọ́ àbámẹ́ta tí ó kẹ́yìn nínú oṣù ìkẹwàá. Gbogbo ìyìn àti ọlá ni fún orúkọ yín o. Àdúpẹ́ ẹ̀mí wa tí ẹ dá sí tí ó wà lórí erùpẹ̀, ẹ kò jẹ́ kí á dẹni àkọlẹ̀ bò. Gbogbo ìyìn àti ọlá ni fún orúkọ yín. Ọ̀rọ̀ tí a gbéyàwó lé ní kó ṣayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ, èní ọjọ́ àbámẹ́ta ọjọ́ 26 oṣù kẹwàá. Àkòrí tí a ó gbéyàwó sọ wípé má ṣe jẹ́ oníyèméjì, má ṣe jẹ́ oníyèméjì. A mú àkọ́sórí wa nínú ìwé Jákọ́bù orí ìkíní ẹsẹ̀ ìkeje. Jákọ́bù orí ìkíní ẹsẹ̀ ìkeje. Nítorí kí irú ènìyàn bẹ́ẹ̀ má ṣe rò pé òun yóò rí ohunkóhun gbà lọ́wọ́ Olúwa o. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Jákọ́bù bákan náà orí ìkíní ẹsẹ̀ ìkẹfà dé ìkẹjọ. Ìwé Jákọ́bù orí ìkíní ẹsẹ̀ ìkẹfà dé ìkẹjọ. Ṣùgbọ́n kí ó béèrè ní ìgbàgbọ́ ní àìsíyèméjì rárá, nítorí ẹni tí ó síyèméjì dàbí igi omi òkun tí ọwọ́ afẹ́fẹ́ ń bì síwájú bì sẹ́yìn tí a sì ru sókè. Nítorí kí irú ènìyàn bẹ́ẹ̀ má ṣe rò pé òun yóò rí ohunkóhun gbà lọ́wọ́ Olúwa o. Ènìyàn oníyèméjì jẹ́ aláìdúró ní ọ̀nà rẹ̀ gbogbo. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Nígbà tí o bá sọ̀rọ̀ ní ilé ẹjọ́, wọn yóò ní kí o pèsè ẹ̀rí láti fi hàn pé ohun tí o sọ òtítọ́ ni. Kókó ẹ̀rí náà ni láti fi ìdí ọ̀rọ̀ rẹ kalẹ̀ àti láti fi hàn gbogbo ènìyàn wípé ohun tí o sọ ó dá ọ lójú. Tí o bá ní ẹ̀rí, ìwọ yóò gbé e kalẹ̀ pẹ̀lú ìgboyà láti gbé ọ̀rọ̀ rẹ náà lẹ́yìn. Tí ìwọ ẹ̀wẹ̀ kò bá ní ẹ̀rí, yóò le láti ní irú ìgboyà bẹ́ẹ̀ o. Ní kúkúrú, ẹ̀rí máa ń fún ọlọ́rọ̀ ní ìgboyà. Ǹjẹ́ ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí a ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí. Ìwé Hébérù orí 11 ẹsẹ̀ kìíní. Ibi kíkà òkè yìí sọ pé ìgbàgbọ́ ni ìjẹ́rìí àwọn ohun tí a kò rí. Tí ìgbàgbọ́ rẹ bá jẹ́ ẹ̀rí ní tòótọ́, ìwọ yóò ní ìgboyà nípa àwọn ọ̀rọ̀ rẹ, nípa ọ̀rọ̀ Ọlọ́run àti àwọn ohun tí o gbàdúrà fún. Gẹ́gẹ́ bí ọlọ́rọ̀ nínú àpẹẹrẹ tí mo sọ lókè yìí, o kò ní gbàdúrà fún ohun kan lónìí kí o máa tún sọ̀rọ̀ pẹ̀lú iyèméjì nípa ohun kan náà lọ́la. Nígbà tí o bá ń gbàdúrà, o gbọ́dọ̀ gbàgbọ́ pẹ̀lú gbogbo ọkàn rẹ pé ohun tí o gbàdúrà fún ni ó ti yanjú náà. Ìwé Máàkù orí 11 ẹsẹ̀ 24. Ìgbà yẹn nìkan ni o lè rí i pé a ti dáhùn àdúrà rẹ. O kò gbọ́dọ̀ gba iyèméjì láàyè nínú ọkàn rẹ rárá o. Iyèméjì kékeré ló máa ń ba ìgbàgbọ́ rẹ jẹ́, ó sì lè dènà àdúrà rẹ láti rí ohun tí o gbàdúrà fún gbà o. Ìwé Mátì orí 21 ẹsẹ̀ 21 wípé Jésù dáhùn, ó sì wí fún wọn pé lóòótọ́ ni mo wí fún yín, bí ẹ̀yin bá ní ìgbàgbọ́ tí ẹ kò bá sì síyèméjì, ẹ̀yin kì yóò ṣe kìkì èyí tí a ṣe sí igi ọ̀pọ̀tọ́ yìí nìkan, ṣùgbọ́n bí ẹ̀yin bá tilẹ̀ wí fún òkè yìí pé ṣídìí kí o bọ́ sí inú òkun, yóò ṣe. Ṣọ́ra ẹ̀wẹ̀, nítorí èṣù yóò gbìyànjú láti rán ìbẹ̀rù sínú ọkàn rẹ. Yóò fún ọ ní gbogbo ìdí tí ìyanu rẹ kò fi ní wá o. Ṣùgbọ́n o gbọ́dọ̀ kọlù pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 17 wípé nípa gbígbọ́ ni ìgbàgbọ́ ti ń wá, àti gbígbọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Nígbàkúgbà tí èrò iyèméjì bá wá, máa sọ àwọn ọ̀rọ̀ Ọlọ́run tó takò léraléra títí ọ̀rọ̀ náà yóò fi mú iyèméjì kúrò. Nínú ìwé Jóṣúà orí 1 ẹsẹ̀ 9, Bíbélì wípé láti lè ní àṣeyọrí rere
ọ̀rọ̀ Ọlọ́run kò gbọ́dọ̀ kúrò ní ẹnu rẹ. Kíyèsí pé kò sọ wípé kò gbọ́dọ̀ kúrò ní ọkàn rẹ o. Ó sọ wípé kò gbọ́dọ̀ kúrò ní ẹnu rẹ ni. Olùfẹ́, tí o bá fẹ́ ohunkóhun nínú ayé rẹ, gbàdúrà nípa rẹ̀ nínú ìgbàgbọ́ kí o sì kéde ọ̀rọ̀ Ọlọ́run nípa rẹ̀ láì ní iyèméjì kankan rárá. Kókó ọ̀rọ̀: má ṣe gba iyèméjì láàyè nínú ọkàn rẹ o, nítorí kò sí ohun tí ó ṣòro ṣe fún Ọlọ́run. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, Olúwa, gbogbo ẹ̀mí iyèméjì nínú ayé mi, Olúwa bá mi lé kúrò. Jẹ́ kí n lè ní ìgbàgbọ́ tó mú ṣánṣán nínú rẹ̀, kí n sì lè dúró de ìwọ Ọlọ́run. Kí gbogbo ògo kí ó jẹ́ ti yín, kí ẹ̀mí iyèméjì kí ó pòórá ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi o. Ẹ máa bá mi like, ẹ máa share, kẹ máa comment nípa ẹ̀, kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Kí Olúwa kó bùkún fún wa. Ó dàbọ̀.